Happy Independence, yo. Happy Independence to all Nigerian citizens. Happy Independence to my people. Ẹ̀yin tèmi báwo ní bẹ̀ yẹn. Nàìjíríà yìí tí gbogbo wa ní. Kó má gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ rárá. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé. Ó yá kájọ gbé o. Gbé kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní. Kó má gbọ́dọ̀ bàjẹ́ rárá. Torí kò sí ibòmíràn tí wọ́n lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé. Ó yá kájọ gbé o. Gbé kémi gbé. Ó yá kájọ gbé. Gbé kémi gbé. Good afternoon, everybody. Good morning to my people that stays in America. Good afternoon to those ones that stays in Europe. Good day. Good afternoon, ẹ̀yin tèmi ní Nigeria. Good afternoon, everybody. Happy Independence to every one of us. Hey, àwọn ọmọ Naija ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ọmọ Naija ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ọmọ Nàìjíríà lèmi o. Good afternoon àti Kubura Salam. Good afternoon, ọmọ Nàìjíríà ni mí. Ọmọ Nàìjíríà ni gbogbo wa. We are all Nigerians. If you know you are a Nigerian, just let me see your hands up. You know, there is no crime in dual citizen. You want dual citizenship. There is no crime. If you are a Nigeria, truly born in Nigeria, let me see your hands. I'm a Nigeria. This is my country. You want that? This is my country. All other countries like Canada, they just celebrated their 150 years. Canada, they just celebrated 150 years. So we are still baby. America celebrated about 180 something. So we are still baby. So don't let anybody deceive you. This is our 57th year. So this is my country. This is your country. This is our country. We have to make our country great. That is it. With me and you, with love, our country is going to be great. So today I'm going to talk about our national anthem. Nigerian national anthem. Yes, yo, I want to talk about Nigerian national anthem. No matter what is it, we have to talk about our Nigerian national anthem. What is written in the national anthem? What we normally read on the national anthem? What we normally say out on the national anthem? Is our government, are they doing what is in the national anthem? We, myself as a citizen, you yourself as a citizen, are you doing what is written in the national anthem? Did you follow what is written in the national anthem? That is what is there. Like our Nigerian flag, it says, I pledge to Nigeria, my country. That is, you are making a oath to your country. Nigerian national anthem says, you should just say, I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest. Are you faithful to your country? Are you honest to your country? Is our leaders, are they faithful? Are they honest to the citizen of the country? Are you faithful? Am I faithful? Is your chairman of your local government, is he faithful? Is the people that represented you in the house of your assembly, are they faithful to their constituencies? Is the people that represented at the national and the senators, are they faithful to what they said, what they pledged as an oath? That is, to be faithful and loyal and honest. Are they honest to serve Nigeria with all my strength? Did they use their strength to serve us?
what they mean by to serve Nigeria with all my strength, not just only Nigeria, not the citizen. Are they serving all our citizens? Are they using their strength to serve us? Is it not that they are using their strength to serve their family? Is it not that they are using their strength to serve their stomach? Are they using their strength to serve me and you, the way it is written in our national pledge? To defend our unity. Like now, we are saying we are defending our unity. There are some of our leaders that they want to divide the country. There are some of the governors of the states that want to divide Nigeria. Now, in our national pledge, it says defend our unity. Are they defending us? There are some people that want us to break. It started with the Boko Haram of 18. There are some people that are saying they want to Islamize Nigeria. We heard about it. They are saying it. This is what you have been hearing. This is what you read on social media. They said they want Nigeria to split. They said they want Nigeria to be Islamized. You know, I heard it. You heard it. All of us heard it. Are they working towards the unity of the country as they said to defend our unity? Are they defending our unity? See what is happening at the eastern part of Nigeria. When some people rose up, they said they want Nigeria to split. They want Biafra. They want to go on their own. Are we doing the right thing? There are some people that are behind this Biafra of 18. There are some people. There are people that are working against the unity of this country. Are you defending our unity and to uphold and honor and glory? Are we giving glory to our country? Do we give glory to our country? Do we want to reckon with our country? There are some of our youth outside Nigeria there. You will see some of them, they will tell you, I don't want to represent Nigeria. Immediately they have another citizen. Maybe they are now a dual citizen. Maybe they are citizens of Canada, they are citizens of America, or for any country in Europe. They will start to claim they will prefer to represent that country. They don't want to identify with Nigerians again. We have some of them. We have them, athletes, footballers. We have them, a lot of them. Some of them are boxers. Even you will see some of our Nigerians. They don't want to even reckon with us. When any one of us travel abroad, you just tell them, I'm not in Nigeria. I'm a British. I'm a Canadian. You know, they will just change everything. They will turn everything around for you. Instead of them to be proud of their country. Instead of them to just say, yes, let me represent my country. No, they don't want to give the glory to the country. They prefer to give the glory to the British. They prefer to give the glory to the Americans. They prefer to in fact, all what is happening, like that's our pledge. Are we giving that glory to our country? We are not doing that. That is, so help me God. So the pledge of Nigeria, let me just ask you a question. Did you follow what is written in that pledge? Did you work towards it? Are you working to unite our country? Did you work to unite it? What did you tell your people when you are in a group of discussion? Àwọn ọ̀rọ̀ wo ló máa ń jáde láti ẹnu yín nígbà tẹ́ bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, nígbà tẹ́ bá wà láàrin àwọn èèyàn, kí lẹ máa ń sọ pàlú ìgànná gbogbo àwọn nǹkan tó kọ sínú national flag yẹn, ṣé ẹ̀ ń ṣiṣẹ́ débẹ̀? Ṣé ẹ̀ ń ṣiṣẹ́ débẹ̀? I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Ṣé olóòótọ́ ni ẹ́ sínú ìlú? Ṣé òun sòtítọ́? Ẹ̀yin tẹ́ ẹ lọ represent wa ní káàkiri tẹ́ jẹ́ pé ẹni representative àkílẹ̀ ń ṣe fún wa. Ṣé ẹ̀ ń ṣe dáadáa? Ṣé ẹ̀ ń sọ̀rọ̀ ìlú yìí dáadáa? Ṣé àwọn nǹkan tẹ́ sọ pé to be faithful? Ṣé ẹ faithful sí local government yín látòrí àwọn councillor dórí chairman local government dórí àwọn tí wọ́n lọ sí house of assembly, àwọn tó lọ sí house of representative, àwọn tó jà ní senate, àwọn tó wà ní senate. Ṣé ẹ faithful sí ìlú yìí gangan? Ṣé ẹ sòótọ́ ọ̀rọ̀ fún àwọn aráàlú? Ṣé kò ń ṣe pé òótọ́ ọ̀rọ̀ nǹkan tẹ́ ń ṣe yẹn, ṣé kò ń ṣe pé fún ikùn yín nìkan? Ṣé kìí ṣe pé fún ẹbí yín nìkan? Ṣé kìí ṣe pé lọ sá eré tí yín nìkan? Ṣé ẹ fẹ́ kí ìlú ìṣẹ́ fẹ́ ká fìmọ̀ ṣọ̀kan? Ṣé ẹ sọ̀rọ̀ pẹ̀lú ìṣọ̀kan? Àwọn kan ni wọ́n sponsor Boko Haram, àwọn kan tó jẹ́ ara àwọn leaders wa ni, àwọn kan sponsor Boko Haram, ó bẹ̀rẹ̀ látòrí Boko Haram. Wọ́n pààyàn ibì kan ló ti bẹ̀rẹ̀. Ìgbà kan náà wọ́n fẹ́ Islamize Nàìjíríà, agbọ́ àkà à ń rí káàkiri gbogbo nǹkan tó ń sọ ni wọ́n náà fẹ́ Islamize Nàìjíríà. Ṣé kò rí bẹ́ẹ̀?
ṣe bá ń gbọ́ oríṣiríṣi tí ò bá rí bẹ́ẹ̀ báwo ni Boko Haram ṣe fẹ́ dìde tí Boko Haram ò dédé dìde àwọn kan ni wọ́n wà níbẹ̀ àwọn kan ló wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń dún the same thing náà ẹ̀wọ̀n kan tó ń ṣẹlẹ̀ ní Biafra àwọn kan ní eastern part of Nigeria táwọn kan dìde tán ní àwọn ò ṣe mọ́ àwọn ò bá Nigeria ṣe mọ́ àwọn fẹ́ máa ṣe tàwọn lọ́tọ̀ ni ṣebí àwọn kan náà wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń dún àwọn kan náà wà ń bẹ̀ náà so kí ni gbogbo nǹkan tèmi àti yín wá ń sọ ṣé aṣọ òótọ́ ọ̀rọ̀ yẹn ṣáájú lódodo fún ọmọ Nàìjíríà lóòótọ́ that is the national pledge. So let's now talk about the national anthem. In national anthem, they just say, "Arise, O compatriot, Nigeria, call obey." Are you a compatriot? Do you want to tell me you are a compatriot? Truly, you are a citizen of this country. Do you want to tell me truly I'm a citizen of this country? Did you yield to the call? Bó ṣe pé èdè yẹn tí wọ́n pè yín ọmọ ìlú rere tó ń pọ̀ ọmọ Nàìjíríà rere yẹn ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ gangan ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ Nigeria's call obey. Did you obey? Thank you Aunty Olatunji Feyikemi, thank you for the yes, beautiful. Did you obey? Did you obey Nigeria's call? Did you obey? Did I obey? Did our leaders did they obey? Àwọn leaders wa yẹn gangan ṣé wọ́n gbọ́ nǹkan tí a sọ gangan? Arise, compatriot, Nigeria, call obey to serve our fatherland. Are you serving your fatherland? Truly, are you doing it the way it's supposed to do? Ṣé ẹ̀yin ṣe dáadáa? Kí lẹ̀yin ṣe nínú ìlú ìgangan? Are you really serving us? Help me ask those of in the house of our senate, all our senators. Help me ask them, are they serving us? This time around, I don't want to talk to anybody. See, we used to say, this is Buhari regime. This is Buhari regime. This government is the government of the people to the people, for the government of the people by the people to the people. Who are the people? Me and you. And to our senators, to our house of our assemblies. Àwọn yẹn gangan. Are they serving us? Are they serving this country? If truly they are serving us, if truly they are serving this country, let's start from our education. See how our education is going down the drain in Nigeria. And some of these our leaders, they send their children abroad to go and study. If you know that this our country is the best country, if you know Nigeria is the best country, you will see something to do to our education. You will discuss much about education in the Senate, in the House of Representatives than any other thing. You will be anxious about Nigerian students. You will have to have us in mind, the children, all these children in mind, that this our education system is going down the drain. If you can see it now, private university here and there, private secondary school here and there, private nursery here and there, private kindergarten here and there. Let me tell you, the people that are behind the private of 18 and all this, they are teachers. They are teachers. Some of them are teachers. Our education is not growing again. Everybody prefer to send these our children abroad. But why this thing is happening is because immediately the children just finish their education, no work, nothing to do. I want the government of this time, this our current government, so see something to do with our education. Do something. Electricity. I know some areas now there is no electricity. All of us are on generator. We power our generator. No generator, no light. We have to make sure you fuel your generator. If you don't fuel your generator, you see nothing that is happening. So let our electricity, let everything, let our electricity, let it stable. Let the Senate work towards our electricity. Let the Minister of Power work on our electricity. Let there be good road.
all our roads should be motorable. Not that one road will be okay, other one will be spoiled. Are you serving us? Please, those of you that go to the house, those of you that is representing us, please, you have to do it in a way that all of us will be happy. I will be happy, you will be happy. With love, that is to serve our fatherland, with love and strength and faith. Do we love ourselves? Do you love the person that built beside your house? Do you love your neighbor? Do you love the people around you? Do you love your colleague at work? Did you love anyone around you? Just tell me. Do you ever believe in this country? Do you have that faith that this country is going to be great? Do you have confidence in Nigeria that this country is my country and is going to be great? We need to love ourselves. We need to build ourselves. We need to build our nation. We need to love. We have to make sure that the love radiates among us. We have to have the faith in this country that this is my country. You have to have that faith that my country is going to be great. It's my country. Nigeria is your country. Nigeria is my country. No matter what is it, Nigeria is going to be great. And you have to have that faith that tomorrow our country is going to be great. Stop using your mouth to cause our country again. Don't use your mouth to destroy what you're supposed to build. You're supposed to continue to pray for our nation. Continue to pray for our government. Continue to pray for everything around you. Continue to pray. Remember Nigeria in your prayer. You don't need to cause our country. You don't need to cause our leaders. You don't need to cause people that are at the top. Continue to pray for them. If you cooperate with them, see what I'm doing. Some people will just say, this woman. See, I have that belief in Nigeria. I believe in Nigeria. I don't want to know who is the president right away. If we have president, next time, we see going to have more presidents. I believe in Nigeria. I believe in Nigeria and I believe in this country and I believe in this country. You know, that believe. I so much believe in my country and I have faith in my country. That is it. The labor of our heroes past shall never be in vain. That is what all our heroes, when we talk about our heroes, we talk about Tafawa Balewa, we talk about Obafemi Awolowo, we talk about Ojukwu, see, all what they have labored for in this country, we don't want it to be in vain. We must not let it to be in vain. Now we talk like in Yoruba now, you always talk about Awolowo. Just ask yourself, even the politicians. Let me just ask you one question. There are some politicians that when you mention their name today, they are nobody in their community. They are nobody in Nigeria because of what they have done in the past. But there are some families that when you mention their name, from now, even when you mention their name among the Igbos, even among all over the world, everybody reckon with them. Do you want to tell me when you leave government today, what do you want people to be saying about you? If you want, we are not just saying, hey, in my community they know me, in my state they know me, and so. In fact, some states now, some people will just say, if they don't see me in my state, I'm the one that is controlling. Tomorrow, when another tomorrow comes, what will people say about you in that your state? You may be the controller today, and tomorrow nobody will reckon with you when you don't have the power again. To serve with heart and mind, one nation born in freedom, peace, and unity.
Did you serve with your heart? Some of our leaders, even yourself, did you serve the nation with your heart? There are some of us that represent us. Forget about these politicians. There are some people that represent us abroad. All these ambassadors, all these people that may have some people that go and represent us at the UN, represent us at this, represent us at where at this, everywhere. Did you represent us well? Did you have that heart to represent us? What is your thought about our country? Did you sell us out to people outside there? What are you saying when you are not, when you are among people? What are you saying about our country? What are you saying about our leaders? How do you defend your people when you are among other countries, other citizens? How do you defend us? Ẹ̀yin tèmi kankan national anthem wa tó ní arise kan pa ṣé ńgbà tí wọ́n gbọ́ pé yẹn ṣé tó tó ayé compatriot ìgbà tó gbọ́ pé yẹn kí ló ṣe ńgbà tó gbọ́ pé yẹn ohun wo ló fi ń dáhùn kí ló ń sọ jáde lẹ́nu Nàìjíríà wo ni ìlú tí ò da àwọn kan tẹ́ wá sọ Nàìjíríà ò da mọ́ Nàìjíríà ò da ló dìdì gẹ̀gẹ̀ kí ni nǹkan tẹ́ ń sọ ńgbà tí wọ́n pe ìpè yẹn báwo ló ṣe ń fi ohùn dáhùn nígbà tí wọ́n bá gbọ́ national anthem yẹn kí ló ń wà ní ẹ̀mí ẹ. And Obi, how much did they give you? Please, I don't want to see that zoo Nigeria. And Obi, go to your country. Go to your country. We don't want you in Nigeria. We don't want bastard in our nation. So all bastards should go back to their fatherless country. Don't come to my page again. Then, to serve our fatherland. Did you serve your fatherland? Ṣé ẹ serve ìlú bó ṣe ní ká ẹ serve? Ẹ̀yin tẹ́ represent wa. Ẹ̀yin tẹ́ represent wa, ẹ̀yin èèyàn wa tẹ́ represent, ẹ̀yin tẹ́ jẹ́ leaders wa. Ṣé ẹ represent wa dáadáa? Ṣé náà wà? Àríná, àrómi lò. Ẹ jẹ́ ká sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Àríná lò, àrómi lò. Gbogbo ẹ̀ ò lọ déédéé, ọ̀nà ò dá. Tí wọ́n bá ń ṣe ọ̀nà kan sí ọ̀nà ibì kan ọ̀nà bòmíì tí wọ́n ń gbà ọ̀nà ẹ̀ máa bàjẹ́ fún kan ni ìjọ ò la fẹ́ ṣe yẹn dà. Ẹ jẹ́ kí n fi local area mi bí Agége yìí kí n fi ṣe example fún yín torí local area làwa wà. Àwọn ibì kan wà tó jẹ́ pé ibi tí mọ́tò ń gbà tẹ́ ẹ bá gba àdúgbò irú àdúgbò bíbẹ̀ tẹ́ ẹ bá gbà ọ̀nà yẹn ò ṣe é gbà. Tẹ́ ẹ bá gba street Àṣìpa yẹn mọ́tò bá kó sí Àṣìpa street yẹn kòtò ní ṣe bá náwọn leaders ń bẹ̀. Ṣé bá ní chairman local government ṣé bá ní councillor àwọn area kan náà ṣe wọn ṣe àwọn area bòmíì bó ṣe wà káàkiri nìyẹn láwọn bòmíì àwa máa pariwo síta ká sọ̀rọ̀ ni ṣe rí òpònú kan tó ń sọ pé lónà fún mi nínú ìjọba owó náà ni mò ń gbà kódà chairman local government níbi tí mo wà gangan mi ò mọ̀ kò mọ̀ mí bó ṣe ní Agége ní number 3 cities in local government Lagos State wà mi ìmọ̀rí kò mọ̀ mí rí ẹkún kí la wá ń sun kiri torí ẹlòmíà kan bọ́ sí ọ̀la a kan máa write rubbish a máa kọ rubbish with love and strength and faith. Ṣé ẹ fi gbogbo agbára yín ṣe ẹ fi sìn wá ẹ fagbára yẹn sìn wá ṣé kò ń ṣe agbára yẹn fi sìnkún yín ni ṣé kò ń ṣe agbára yẹn fi sin àwọn ọmọ yín ni ṣé kò ń ṣe agbára tẹ̀yìn nìyẹn ṣé kò ṣe pé ẹ fi ẹ̀rí ìṣì ara yín ni. Ẹlòmíì níbi tí tó gbé dájú dé tó bá kó owó àwọn gọ́vnà lùkọ́sìn ńgbà tó bá ní kó sanwó sálárì tọ́ni kan sanwó oṣù wọn ò ní sanwó oṣù wọn á kó owó yẹn sí àkáǹtì wọn owó yẹn á dẹ̀ máa dún ní àkáǹtì wọn wọn ò ní sanwó oṣù yẹn fún àwọn òṣìṣẹ́ láti lè ńgbà tí àwọn kan bá ń ṣe kó da àwọn ìlú àwọn stéètì ibòmíì wọn á máa sọkún ṣé gómìnà ìlú yẹn ṣó ṣe dáadáa
tí owó bá tún wá kúrò lápò gómìnà yẹn gangan tó bá tún wá bọ́ sí àwọn ibi tó ti ní ó yẹ ẹ sanwó fún wọn o I don't know bóyá gbàgbọ́ tí ń lo single account bóyá ó kàn lo account direct I don't know tó bá ní kàn sanwó ministry tó tún sanwó sí ṣówó yẹn jáde sí àwọn èèyàn ẹni tó tún wà bẹ́ẹ̀ náà yẹn náà tún jókòó lé pé owó ti dọ́dọ̀ òun o ó ti wọ́dọ̀ rìn díẹ̀ the same thing wọ́n ṣe ń ṣe nìyẹn wọ́n á ṣe káàkiri local government ìjọ òun la fẹ́ bọ́ ṣé àwa fúnra wa ṣé a jẹ́ nínú ìlú yìí gangan ṣé a fi òtítọ́ a fi bára wa lò ṣé a help àwọn ọmọ ìlú tó wà tó jẹ́ ọmọ ìlú wa gangan a help ara wa a dẹ̀ fìfẹ́ lò fúnra wa a fìfẹ́ lò fúnra wa torí a fẹ́ràn ara wa pàápàá tá a bá ti rí pé èèyàn kan fẹ́ dìde bóyá ẹni Ọlọ́run ti ń ṣe dáadáa fún kàkà ká jẹ́ kẹ́ni ẹ̀ dìde ká gbárùkù tí kó dẹ̀ dìde bó ṣe máa ṣubú la máa wá bó ṣe máa ṣubú ṣàkàtà òun la máa wá. tá a bá wò ó sìn let me just tell you tá a bá wò ó sìn if you just look round in this country quote me very well if Hausa wants to do something to destroy this country they will invite Yoruba if they can see strong Yoruba that can join them they are going to succeed if Igbos or Igbo or what do I call them want to do something against this nation they will go and hide under some Yorubas and when our Yorubas when they follow them when they join them everything will work well for them so which means our Yoruba we Yorubas we have a long way to go either you like it or not let me tell you Yoruba you have to play a very vibrant role in ruling Nigeria. Some of you that just think you don't want to care about your name. You want to destroy your name. You don't want to care whatever anybody can say you are just on your own. Just try that name. Try to build your name. Èyí tí àwa Yorùbá tá a bá yé jẹ́ tá a ń bá nǹkan jẹ́ yẹn ti pọ̀ jù. Ìzẹ́dà ká jẹ́ ká gbọ́ àbí ká má gbọ́. Àwa Yorùbá ni Haúsá máa sásá bẹ́ẹ̀ tí wọ́n máa fi ba nǹkan jẹ́ àwa Yorùbá ni Ìgbò máa sásá bẹ́ẹ̀ tí wọ́n máa fi ba nǹkan jẹ́ àwa Yorùbá láàrin ara wa ṣé ìfẹ́ wà that with love and strength and faith ṣé ìfẹ́ yẹn pọ̀ àwa Yorùbá a ní láti dìde ká ronú a nífẹ̀ẹ́ ara wa láàrin ibi tá a ti ń tajà láàrin ibi everywhere a ti burú jù. Thank you Olórí àti burú jù àwa Yorùbá àti burú jù tí Yorùbá mẹ́rin bá wà ní ibì kan tí a bá sọ pé à ń ṣe ọ̀rẹ́ àwa mẹ́rin láàrin àwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn àdèmà bá ní kò níbi tí ìfẹ́ yẹn tá a gbé lo ìfẹ́ yẹn dé bá ṣe máa ṣe tá a máa ṣe gbogbo ẹ̀ tí ó kíní yẹn máa dàrú àwọn baba ńlá kú baba wa tán ti ń ṣe àwọn ọ̀tẹ̀ tán máa ní rìkíṣí àti ọ̀tẹ̀ ẹ jẹ́ ká jáwọ́ ẹ jẹ́ kí rìkíṣí àti ọ̀tẹ̀ ká dáwọ́ ẹ̀ dúró àwa Yorùbá láàrin ara wa káyé da ìlú rú mọ́ this Nigeria I'm not joking this country if Yoruba can speak in one voice there is no how we can split if Yoruba can speak in one voice there is no how we can split if Yoruba can speak in one voice Biafra cannot work if Yoruba can speak in one voice nothing like Boko Haram ẹ̀yin ọmọ Oòduà tẹ́ máa ń sá sí abẹ́ irọ́ ẹ̀yin ọmọ Oòduà tẹ́ máa ń sá sí abẹ́ ìbàjẹ́ káàkiri ẹ dúró kẹgbẹ́ ti ọwọ́ ọmọ yín bo aṣọ ẹ jẹ́ ká lo ìfẹ́ kí ìlú yìí kó dúró èyí tá a fi orúkọ àwọn bàbá lákú wa tá a fi kó ìdọ̀tí yẹn ó ti tó. The labour of our heroes past shall never be in vain. Tábà máa sọ́nsìn
a sọ̀rọ̀ láti Awólọ́wọ̀ a máa sọ story Nnamdi Azikiwe a máa sọ story àwọn Tafawa Balewa a máa sọ story a sọ̀rọ̀ Ojukwu a máa sọ̀rọ̀ Aguiyi Ironsi gbogbo ẹ̀ a máa sọ story wọn story ni gbogbo ẹ̀ bá dé níbo ni ṣé irú ìwà tí àwọn yẹn wù ní ayé ìgbà yẹn ṣóhun ni àwọn leaders ìsìnyí ń wù ṣé irú ìwà táwọn yẹn wù sí ṣé irú ìwà tó wù yẹn ṣóhun ni àwọn leaders wá sí ṣóhun náà ń wù ṣé wọ́n fi ìfẹ́ bá èmi àti yín lò ṣé àwọn leaders wa ṣé wọ́n fẹ́ràn àwa tá a jẹ́ ọmọ ìlú gangan tí leaders wa bá fẹ́ràn àwa tá a jẹ́ ọmọ ìlú gangan gbogbo láti local government kò sí ọ̀nà tí ò ní dá láti local government kò sí ọ̀nà tí ò ní dá èmi rí ọdún kan nígbà tá a rí máa yẹn ó wà ní àwọn tó ń ṣèjọba aláyége wa yìí ọkọ mi wá ń bá sọ̀rọ̀ ńjọ́ kan ó ní gbogbo ọ̀nà báyìí kíní kan ẹ jẹ́ mọ̀ ìpẹ́ mọ̀kan tí ọmọkùnrin yẹn sọ fọ́kọ mi níwájú Ọlọ́run inú wa ó sọ fún pé nígbà táwọn bá parí ìyẹn nísìn àwọn ìjọba tó ń bọ̀ ìwo náà fẹ́ ṣe ṣọ́rọ̀ nìyẹn ọ̀rọ̀ yẹn mo di ọ̀rọ̀ yẹn mú láti gẹ́yìn tí máa rí bọ̀dá ìbá máa kàn wò báyìí ṣé nígbà táwọn bá ṣe tán sí èwo náà àwọn ìjọba kan fẹ́ ṣe kí ló dé tẹ́ ẹ̀ lè ṣe kí ló dé tẹ́ ẹ̀ ń fìyà jẹ wá àwọn ìjọba níbi tẹ́ gbé ṣe dé tẹ́ bá rí pé àdúgbò kan wọn dìbò fún yín ẹ̀ dẹ̀ fìyà jẹ wọ́n ẹ̀ ní tún ọ̀nà yẹn ṣe ẹ̀ máa ránró ẹ̀ ládùúgbò yẹn àdúgbò PDP ni ẹ̀ jẹ́ dìbò ẹ̀ jẹ́ túbẹ̀ ṣe àdúgbò yẹn àná àwọn Afghan náà ló bẹ yẹn ibẹ̀ ló máa bàjẹ́ sí which is very very bad ṣé ń ṣàfù wa kí ló dé tẹ́ ẹ̀ lè túbẹ̀ ṣe tó jẹ́ pé gbàtẹ́ bá túbẹ̀ ṣe tó bá kan àìnájọ́ election fúnra wọn máa dìde wọ́n gbárùkù tì yín ṣùgbọ́n àwọn politicians níbi tínú wọn gbé burú dé ẹni tó bá campaign against wọn gbà yẹn ẹni yẹn gan bọ́n ṣe máa ba ilé ẹ̀ jẹ́ tó máa wó ilé ẹ̀ bọ́n ṣe máa ba ilé ẹ̀ jẹ́ even nǹkan tọ́wọ̀n bá tiẹ̀ mọ ohun tó máa ṣe bọ́n ṣe máa lé kú òun lù wọ́n lè wọn táàsì tẹ́mi bàbá ńlá pé ò lè san wọ́n lè ní kọ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ máa wá díẹ̀ tó kó lọ máa wá nǹkan tí ò rí mọ́ kí Ọlọ́run kó ṣàánú wa. gbogbo àwọn iṣẹ́ táwọn bàbá yẹn ti ṣe ohun tó ti fi ìfẹ́ ṣe tó sọ pé shall never be in vain the labour of a hero's past shall never be in vain àwọn tó ti kọjá wàhálà tó ti ṣe tó ní kí gbogbo kíní yẹn kó má kàn dà kó má bàjẹ́ kó má kàn jẹ́ pé ọkàn wá yá asán ká lè continue láti máa build ẹ lọ ẹlòmíì ò wọ́rì ẹlòmíì àwọn èèpẹ́ gbà tán àwọn náà wọ́n ń ṣèjọba lẹ́nìí tó bá control kó jẹ́wọ́ ló ń control gbogbo Nàìjíríà lẹ́nìí kó tún control sẹ̀mẹ̀ kó control gbogbo Áfíríkà lẹ́nìí tó bá control tó bá di lọ́la àwọn kan bọ̀ tán bọ̀ wá control kò sẹ́ni tó ń kú sí orí oyè èèyàn máa kú òǹbẹ́ ó máa lọ náà ni tó bá di lọ́la yìí náà máa dolóyè àná ṣé gbà tẹ́ bá wá dolóyè àná yẹn ojú wo lẹ fẹ́ káwọn èèyàn máa fi wọ̀nyí ẹ máa ti gbàgbé pé máa kúrò ńbẹ̀ ọ̀nà ebì kan ẹ ní ṣe tẹ́ bá ṣe ọ̀nà débì kan ẹ máa filẹ̀ ẹni kọ́ fàárín yẹn lẹ̀ kọ́ máa kíyà máa jẹ wọ́n bẹ̀ tẹ́ bá kó gọ́tà bì kan ẹ ní ṣe ẹni tó bá sọ̀rọ̀ pé kíní ẹ máa wólé ẹ̀ ẹni tí ò bá ṣe dáadáa ẹ máa bá bẹ̀ jẹ́ gbogbo nǹkan tí ò da òun lẹ́yìn fẹ́ ṣe ẹ̀yin fẹ́ rọ́rọ́ ẹni tí ò dìbò fún yín gbà yẹn ẹni bá ti campaign against yín kò ń ṣọmọ ìlú Nàìjíríà mọ́ we are all Nigeria we are one Nigeria is one. To serve with our hearts and minds one nation bound in freedom peace and unity. ṣé ọkàn yín yẹn lẹ fi sin ìjọba ṣọ́kàn lẹ fi gbogbo nǹkan tá à ń sọ yẹn lẹ́gbẹ̀ẹ́ to serve with my heart nígbà tí wọ́n bá tẹ̀ máa gbé àwọn ẹlòmíì sóyè tó máa gbé kọ́ máa serve and note ayé Christian ayé Muslim wọ́n á tún gbé I pledge to Nigeria on my honour I pledge to be loyal kìíní kan mi mọ̀ ẹ́ máa kà fún wọn nínú house yẹn so gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn irọ́ lẹ̀ ń pa fún wa ṣòwò tí wọ́n allocate tán ní kẹ́ fi ṣọ̀nà ṣọ̀nà ṣòwò tán àwọn ọ̀nà omi owó omi ṣe ń ṣe ní káàkiri ṣé iná wa lọ déédéé ẹ̀yin tó fún contract pé ká tiẹ̀ bá wa gbé nǹkan kan wá ṣé nǹkan tó fún yín pé ká ẹ máa fi megawatt kínní kan
tẹ promise pé máa gbé wá sàdúgbò kan ṣóun lẹ gbé wá ṣé kò ṣe pé ńgbà tẹ gbé wá ẹ tún dá padà àwọn ayé pé tẹ bá gbé nǹkan kúrò nínú warehouse ẹ gbé lọ sí warehouse tẹ bá supply ẹ tún dá padà ṣé kò ń ṣayé yẹn lẹ ń ṣe ṣé kò ń ṣayé pé òkè wọn ní kẹ lọ ṣe kankan níbi kankan ẹlòmíín gbà tó bá kọ wọ́n fẹ́ ṣe gbá wọ́n fẹ́ kọ yẹ̀pẹ̀ wọ́n fẹ́ ṣe gbá kan wọ́n fẹ́ ṣàwo kan wọ́n fẹ́ lò sí ọ̀nà ibì kan fẹ́ ṣe wọ́n máa divert ẹ̀ wọ́n á lọ divert ẹ̀ wọ́n á lọ fi kọ́lé ẹ̀yìn á divert ẹ̀ lọ fi kọ́lé. Is that the best thing? And if you can see it, let me just tell you something that is happening. If you can look very very well, do your research because I have done mine. Tẹ́ bá rí àwọn tó máa ń ṣe kinní yẹn tó jẹ́ pé wọn ò kí ní èpo lójú, wọn ò kí ń wọ́rì, wọn ò fẹ́ mọ bóyá àwọn aráàlú bóyá ìyà jẹ wọn o bóyá kinní kan wọn ò fẹ́ gbogbo yẹn o. Àwọn tó máa ń ṣe àwọn àti ẹrọ̀fọ̀ dìde, àwọn tí wọn ò fowó tọ́, àwọn tí wọn ò rówó rí. Tẹ́ bá rí ẹni tí ò rówó rí tí ò rí owó tí wọn ò fi owó tán ìró ẹ̀ rí tọkàn bóyá ọkàn wá fọgbọ́n tì í ẹ wá lọ represent wa local government àbí kíní kan tó bá ra tì í débẹ̀ pìm tó débẹ̀ wọ́n ṣe máa ṣapáre wọ́n ṣe máa ṣeré kò sí nǹkan tó fà ní pé torí pé wọn ò fowó tán wọn ìran wọn ò rówó rí àwọn tí wọn ò bá rí owó rí yẹn ẹ rí I'm not joking ṣẹlẹ́ni tí ò bá rí owó rí tẹ́ bá gbé sínú ìjọba tó bá jàjà rí owó orí ẹ̀ máa dàrú á wo gbogbo àwọn èèyàn bàṣùbàṣù wọn ò ní jẹ́ nǹkankan lójú ẹ̀ irú wọn ò ń kọ́lé sí àdúgbò bí tí wọ́n ti gbé wọn jáde tó bá máa kọ́lé wọn wá lọ wá ọ̀nà bí tẹ́ẹ̀tì ẹ̀ ti nírí wọn náà máa lọ kọ́lé sí bọ́ ṣe máa ṣe rèé. tẹ́ ẹ bá wo àwọn tó jẹ́ pé ìran wọn ti rí owó díẹ̀ tó jẹ́ àtijẹ kò nira bóyá àwọn náà ti ń bọ́ àwọn èèyàn ìran wọn ò ń ṣe politician bóyá wọ́n ti ń bọ́ àwọn èèyàn tẹ́ bá sábà wò ẹ lè lọ wò ọ̀rọ̀ tí mò ń sọ yìí go and check it bóyá ládùúgbò yín tẹ́ bá lọ ṣàkíyèsí àwọn ọmọ bóyá ọmọ bíi chief imam àdúgbò kan tẹ́ rí pé bàbá yẹn ń ṣe dáadáa àbí bàbá muslim kan tọ́lọ́hún kẹ́ ládùúgbò yín tẹ́ bá lọ múrú àwọn ọmọ wọn jáde pé wá lọ bá wa represent wa ọmọ tán ti fowó tọ́ ẹ rí pé rú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n á délé wọ́n máa lọ́lé ọdún lọ ṣe léyá ẹ máa jókòó yí wọn ká torí inú ilé ẹ̀ náà lẹ ti ń jẹun tẹ́lẹ̀ ilé wọn àti wọbẹ̀ ò ní nira àjà bẹ́ẹ̀ ni ilé wọn àti wọbẹ̀ ò ní nira wọ́n máa kó àwọn èèyàn mọ́ra torí pé láti máa kó èèyàn mọ́ra yẹn kò ní wọ́n lára tẹ́lẹ̀ àwọn tí ń ké èèyàn mọ́ra kó tó di pé wọ́n wà lórí ipò tẹ́ bá wo ọmọ pásọ̀ bóyá ọmọ pásọ̀ lẹ wò ní around àbẹ́ ọmọ èèyàn kan tẹ́ rí pé christian bóyá àwọn family ẹ̀ ṣe dáadáa ládùúgbò ẹ̀yẹ́ kan lọ worú àwọn èèyàn bẹ́ẹ̀ kẹ́ lọ fún wọn ṣe kẹ́ni ẹ̀ mú as councillor ládùúgbò wọ́n máa ṣe dáadáa sí yín torí pé ọmọ kan máa wá bá ìyá àwọn àti bàbá wọn lé ṣùgbọ́n ìyẹn lọ wo ọmọ tó wà ládùúgbò ẹni tí ò nílé bóyá ẹ̀kọ́ wo kó ṣe dáadáa nu pátì ọmọ yẹn ń ṣiṣẹ́ gan pátì o ó ṣiṣẹ́ pátì gan o wàhálà yẹn pọ̀ o kìnnìkan ẹ lọ wo àwọn ọmọ tẹ́ ẹ̀ múnú rúmà palọ̀ àwọn tó ń gbénu bínú konú àwọn tí wọn ò rówó rí àwọn tí wọn ò ríran rí àwọn tí wọn ò tiẹ̀ gbọ́n gbóòórùn bẹ̀ rí tí wọ́n bá ti dé orí ipò ẹ bi mí léèrè nǹkan tí wọ́n ń ṣe torí tó bá kọ́ débẹ̀ á kọ́kọ́ lé ebi tó ṣe kọ́kọ́ pa ó fẹ́ jẹun ọdún bíi 4 oúnjẹ ebi tó ti pa ó fẹ́ jẹ ilé tí baba ńlá kú ẹ̀ ò gbé ó fẹ́ kọ́ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ eré nǹkan tó máa kọ́kọ́ sá nìyẹn immediately tó bá tún ti wá àtẹ̀ tó ti kúrò ńbẹ̀ they are the one yes immediately tó bá ti kúrò ńbẹ̀ bóyá wọ́n tún elevate wọn díẹ̀ wọ́n tún ti bẹ̀rẹ̀ eré torí pé kí ni wọ́n máa lé eré wọ́n fẹ́ lówó ju olówó àdúgbò wọn tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ lọ wọ́n fẹ́ lówó ju ẹni tí wọ́n ti ń gbọ́ pé ó lówó tẹ́lẹ̀ lọ wọ́n máa lé pé àwọn náà fẹ́ jẹ́ number 1 everywhere wọn ò fẹ́ kí ẹnìkan tún àwọn ẹni tó bá ní owó jù lọ ní àgbègbè ibi tí wọ́n bá gbé wà eré ẹ̀ náà máa lé pé àwọn fẹ́ jù lọ kó ẹ lọ ṣe research ọ̀rọ̀ tí mo sọ yìí that is what our politicians that is what they do torí ẹ̀ ló fi jẹ́ pé election tó ń bọ̀ sí ẹ jẹ́ kí àwọn ènìyàn ká ṣọ́ ara wa gan ká wò wọ́n dáadáa
gbogbo àwọn aláìníran tí wọn lẹ tí èèyàn kò lẹ́ni tó lè fẹjọ́ wọn sùn àwọn tẹ́ bá ti mọ̀ pé wọn ò ní ilé tí wọ́n lè fi ẹjọ́ wọn sùn ẹ lọ sí agboolé wọn ẹ lọ fẹjọ́ wọn sùn kò sí ọmọ tó máa fi ìyá àti bàbá ẹ̀ sí agboolé kan kò ní fẹ́ kán wá yí ìyá àwọn àti bàbá òun lọ́rùn á ṣe dáadáa ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti grassroots náà kó wá máa wá lọ sókè bẹ́ẹ̀ but ẹ̀yin tèmi gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí ṣé àwọn yẹn gan ṣé wọ́n torí ìdí tí wọn ò fi ń ṣàfù wa pẹ̀lú ọkàn wọn nìyẹn torí ẹ̀ lẹ ṣe máa rí ọmọ ẹlòmíì tó máa dìde tó máa ní kí ni a lè má lọ fara nà kò bá sí wàhálà tó bá jẹ́ ọmọ tó ń ṣe dáadáa tó ti rí àwọn ọmọ àdúgbò ẹ tí wọ́n ń jẹun àwọn tó ń ṣe dáadáa sí ẹ tó ẹ wàá píríṣì píìsì láàrin wọn o ò nílò wọn against ọmọlékejì o ò ní fẹ́ kí kankan kúnú wọn but some of us we don't preach that peace we don't preach unity politicians they don't preach it àwa tajọ́ tàǹtẹ̀lẹ̀ preach ẹ̀ gan tá bá ti mọ̀ pé èèyàn kò follow wa ẹ gbà ẹ lọ tó bá jẹ́ pé ìfẹ́ wà láàrin wa ta fẹ́ kí ìlú dá ṣebí ìbò ni jẹ́ kí tiẹ̀ lọ bó bá di tiẹ̀ tẹ́lómi àtúwọlé náà ṣeré eré kádẹ̀ máa sáré kéèyàn kú ká bá ti para wa ẹ̀yà kó bá ti kẹ́mi ẹ̀ ti lọ is that the best? Yeah, okay, my local government chairman doesn't have any house in his jurisdiction but go to his state you will see mansion look at it many filling station hotels schools look at it ó náà sọ yẹn wọ́n ní local government àwọn gan chairman àwọn kò nílé láàrin ibi tó gbé wà ẹ̀yin èèyàn tẹ́ ń dìbò gan ẹ la ojú yín èyí tó máa lọ gbé ọmọ Ìbàdàn tó máa gbé fún yín ní Òṣogbo tó máa ní kó máa rúlu yín ẹ̀yin fúnra la yín ẹ la ojú yín ọmọ núùlù bí tẹ́ bá mọ̀ ní ká dìbò fún ẹ má wo party this time around this is the time tá lè sọ̀rọ̀ lórí unity ìlú wa tí ìlú wa máa dúró báyìí bọ́tẹ́ ẹ̀ bá ti ṣe àwọn èèyàn ohun èmi àti yín ló máa jẹ́ kí ìlú wa kó dáa ṣùgbọ́n party yìí o ẹ má wo party this time ẹ lọ wo àwọn tẹ́ ẹ mọ ilé wọn tẹ́ ẹ mọ agboolé wọn àwọn tẹ́ ẹ lè kanlẹ̀kùnlé wọn tán máa ṣí àwọn tó jẹ́ pé kí politics tó dé gan àwọn èèyàn ti ń jẹun nulẹ̀ wọn torí náà tó bá tún wà nù ìjọba wọn á ṣàánú yín jù bẹ́ẹ̀ lọ àwọn tó jẹ́ pé ńgbà tí kí politics dé tẹ́ bá kanlẹ̀kùnlé wọn wọ́n máa ṣílẹ̀kùn wá fún yín lówó àwọn orú àwọn èèyàn bẹ́ẹ̀ lẹ́ máa mọ̀ pé tó bá gbowó òlù wọn á ná sí ọ̀nà ibi tán ní kán ná sí. God bless you. ẹ jẹ́ kí n step ọkàn mi down màá bẹ̀rẹ̀ item 2 yẹn fún yín O God of creation I will continue it ẹ ní sùúrù. mo já ni I don't want to do advert for anybody tí n bá kéke juice yẹn síbi àwọn èèyàn máa rí pé kíní kan ló mu èmi gbọ́n mi gbọ́dọ̀ gbé kọ́ọ̀pù èèyàn kan kẹ́ ẹ máa rórúkọ wọn bẹ̀ kẹ́ ẹ máa lọ oúnjẹ wọn ẹni bá fẹ́ ṣe advert máa mú wá ni if you want any advert you go and bring money not on my page I will come and write your juice name or carry your bottle or carry your can everybody will see what I'm taking I'm just taking it it's nourishing beautiful. Mama stop ṣe bẹ́ẹ̀ ni àǹtí àánú oyè kan God bless you Mommy Florence Abisola Okeowo thank you very much. That is I want you to share that video invite your friends. Èmi ò tẹ́ ẹ mọ orúkọ ìjàre mi lè dárúkọ product kan lórí page mi ṣé wọ́n ra data fún mi ẹ rí flag mi bó ṣe fine ọmọ Nàìjíríà rere ṣe rí ẹni tó bá mi ṣe àtì tẹ́ bá wo orí timeline mi yẹn ó ti ṣe àtì kan fọmọ kékeré so ẹ máa pè kíní ẹ̀ wà ń bẹ pé direct èmi ò ráyè kí n máa bá wọn polówó tó bá mọ́ àmà but mo ti ṣe èyí tí mo lè ṣe mo ti kọ́kọ́ bá ṣe tọmọ kékeré kan ẹ lọ́wọ́ wà lórí timeline mi ẹ gbẹ́ pé orúkọ ẹ̀ wà ń bẹ so ẹ kàn máa bá sọ̀rọ̀ fúnra yín òun ló ṣe fún mi kò fún mi lọ́fẹ̀ẹ́ mo sanwó fún ni o báyìí pé ó fún mi lélẹ̀ lọ́fẹ̀ẹ́ bóyá bàbá polówó ẹ̀ bá ní kẹ́ wá sọ́dọ̀ ẹ̀
mi kò fún mi lọ́fẹ̀ẹ́ mo sanwó fún ni so èmi gan ò dẹ̀ lè polówó èèyàn lọ́fẹ̀ẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá láìkì ẹ̀ tẹ́ bá lè wá timeline mi tẹ́ lọ wò mí ní bá polówó ẹ̀ toró owó ẹ̀ owó tó gbà bó ṣe wà yìí ó gbowó lọ́wọ́ mi ẹ má ẹ jẹ́ kí n tún sọ èyí tó gbà lọ́wọ́ mi 6,000 ló gbà lọ́wọ́ mi 6,000 kẹ má lọ ní bóyá màmá stop ṣe bẹ́ẹ̀ ó fẹ́ máa tún gbowó ó fẹ́ máa gba géènì lórí fìlà onífìlà irọ́ o Jésù mi ò ní jẹ́ tẹ bá fún mi pé kí n polówó nǹkan fún yín tẹ fún mi ní òkè màmá fún kéréje ẹ fi polówó ẹ 6,000 ló ṣe fún mi 6,000 anyway let me just go on. The second stanza says, O God of creation, direct our noble cause, guide our leaders. So, let me just tell you, that time we are calling God, oh. We are calling our God. God that created everywhere, that created heaven and earth. Yeah, that's why I like the man that wrote this national anthem for us. O God of creation, direct our noble cause, guide our leaders right. It's not that God is not guiding them right. God is guiding them. Don't let us deceive ourselves. No one will tell me that God is not guiding our leaders right. God is guiding them right. They are doing what is in their mind. They are doing what is in their mind. What they prefer to do is what they are doing. It's only we have the few ones that have the interest of me and you, that have the interest of our nation. Not all of them. If we can see 80% or 85% that have the interest of this nation, that they are working through what God has directed them to do, you will know our country is going to be great. Our country is going to be great. Help our youth and truth to know. That we should help our youth the truth to know. It's not that even up to now, it's not that our youth does not know the truth. They know what is wrong and what is right. They know what they're supposed to do in the country. They know how they can do it right. But let me tell you, some of our youths are suffering. Do you want to tell me a child that the family or the parents sent to university, maybe private university, parent has invested over 5 million on a child, and the child is out now? Or let me just use public university. Let's say a million naira to just finish up. I'm just let's say at least a million naira, and now the youth is out. The youth cannot get even where to serve. It will be difficult. After getting where to serve, maybe after he or she has finished, no work. It is the parent that will be giving the youth, go and buy food, go and buy bread, go and buy shoe, go and buy pants. See, in Nigeria, it is in my country that you will see a child of 25 years old that the parents will be taking care of. We see the staying with the parents. 25 years old. If you are 25 years old in a foreign country, you have to be on your own. Even from it, there are some countries from 18 years, that some are from 19 years. You have to be on your own. Get your own apartments. Government, they have arranged everything. You will have your own apartment. You will work. Everything, the provisions are there. But here in my country, 25-30 years, you will see some parents, they will be buying my son or my daughter, they don't have food at home, let me arrange you will buy garri, buy beans, buy rice, buy the tomato, the wife is not eating, my grandchildren are not eating. All these things is because of the situation of our country. And you want to tell me the youth will now come out today
You want him to use or her to use her strength to work for the nation. It's not possible. The youth that is feeling hungry, the youth that cannot buy something of his or her own, the youth that is begging to eat, the youth that doesn't even have a means of transportation to even get to where they ask him or her to come for an interview. Now you are telling us that help our youth the truth to know. It's not that they didn't love it. It's not that the youth doesn't know the truth. They know the truth. But what is happening? The youth are hungry. The youth are not feeling okay. You will see some of them, they're supposed to get married and they will not get married. Why? Because they don't have anything to feed the wife and children. I have seen a young couple that they just told me bluntly. They told me that because my parents are disturbing me, because that's why we decided to get to wed. Now we are wed. We are not ready to have a baby because there is no money to feed the baby. So we have to work for a while before we start having our baby. Is that, see, let me tell you, the youth are hungry. I just want you to know that. In love and honest to grow. Yes. Though they can show love among themselves, you can tell them how they are going to be honest among themselves, among the nation. Or when you get to this place, you must not steal, you must not, you will tell them what is right and what is wrong. Yeah, it is true. But because of the situation of the country, some youth have derailed. And living just and true, great lofty heights attained, to build a nation where peace and justice shall reign. All these things. Let me tell you, are we saying the truth? Our leaders, are they saying the truth? When it is time for campaign now, you will start hearing different type of thing. When I'm in the power, this is what I will do. This is what I will do. This is what I will do. Serious lie. At the end of the day, when they get there, nothing is going to happen. Nothing is happening. Everything, they have turned everything upside down. And now we are talking about justice. Are we doing in fact, that one, I don't even know what to say again. When you go to court now, it is the Nigerian court that we see someone that stole a lot of billions. The person will be working freely. Even when there is party, they will just call him or her at the high table. We are not saying the truth again. We are not saying the truth again. The justice, nothing. Please, I don't want to waste much of your time because today is our independence. It's a celebration day. It's a celebration day. Nígbà tí stanza 2 àbáná ṣe ń pè tí wọ́n pè our God of creation direct our noble cause, guide our leaders right, help our youth the truth to know. Ṣé tòótọ́ ni like Madueke yada fún ìyá mi ṣe àwọn kan náà tí wọ́n ti ṣe Madueke for governor, wọ́n ti ń pariwo Madueke for governor. Ìjọ ò la fẹ́ àmọ́ òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run ló máa ṣàánú wa nílùú yìí. Ìyà tá fi ń jẹra ló pọ̀ jù. Nígbà tá a ké pọ̀ Ọlọ́run ta ní kó guide àwọn leaders wa ráìtì o kọ́lọ́n kó bá wa. Àwọn leaders wa mú òótọ́, wọn fẹ́ rìn lórí òótọ́ ni. Èyí tó bá rìn lórí òótọ́ yẹn gan-an wọn ò ní ṣe. Wọ́n máa yé tiẹ̀ pa. Mi mọ̀ bóyá èèyàn mi mọ̀ bóyá ráwọn picture kan tó go viral ńgbà kan. Ẹ rí mi ìfẹ́ dárúkọ o. Mi ìfẹ́ dárúkọ o. Ṣùgbọ́n mo lọ́rọ̀ ọ̀fẹ́ àti dárúkọ president wa. Ẹ rí ibi tí president wa ti ń kírun, President Muhammadu Buhari. Ṣé mọ̀ bàbá yẹn ń kírun lọ́wọ́? Kéèyàn máa kírun mọ́ṣáláṣí. Kéèyàn ẹ wo ojú tí ó pàdé ara bàbá yẹn. Ẹ rántí ojú yẹn, mi mọ̀ bóyá ẹ rí picture yẹn online. Kí ló dé? Ṣé gbogbo àwọn nǹkan gbà tá ṣé wọ́n ń ṣe nǹkan tó tọ́? Kí irú ojú bẹ́ẹ̀ yẹn tó lè pàdé yàn because bóyá bàbá yẹn ti yarí pé kinní kan, èmi ò rí nǹkan tó ní kí
kó ní kí president pẹ̀lú àwọn legislators àwọn tó wà ní house gbogbo wọn èmi ò rí nǹkan tó ní kí wọ́n máa ṣe nǹkan ní òṣùṣù ọwọ̀ tí ò bá jẹ́ pé àwa kọ̀ọ̀kan eré tiwa là ń sá tá a bá sáré ìlú pé kìlú dáa kò sí nǹkan tó ní kìlú wa má dànà kò sí nǹkan tó ní ká má lómi kò sí nǹkan tó ní ká má lọ́nà kò sí nǹkan tó ní gbogbo nǹkan má dáa fún wa ẹ wo 2017 bill mo sì gbọ́ tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ní ìtọ́dún ti fẹ́ parí wọn ò tẹ̀ tí implement ẹ̀ rárá ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run àwọn kan ló wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké ẹ bá wa sọ fún àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn tó rò yẹn fi ń ké pé kí wọ́n jọ kán tú àwọn ọmọ Nàìjíríà lẹ̀ níbi tó gbé dè wá mọ́ torí pé ẹ̀san máa ń ké ńgbà táyìn bá ní kò ní ṣeé ṣe ṣé tó bá tún di ọjọ́ míì tí ẹ̀yin gan tó yẹ wá lórí ọ̀fẹ́ àti débẹ̀ ṣé àwọn tó ń bá yín ṣiṣẹ́ pọ̀ tí wọ́n rí yín pé ẹ̀yin gan lẹ wà nídìí ìdààmú gbà yẹn àwọn kan náà ẹnu á tún dìde against yín wọn ò tún ní jó ṣeé ṣe ọdún wo lẹ fẹ́ fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà dà ọdún wo lẹ fẹ́ fìyà jẹ wá nítorí selfish interest ti yín ẹ bẹ̀rù Ọlọ́run o with love strength and faith ẹ má rẹ help our youth that truth to know gbogbo ẹ àwọn ọmọ ọ̀dọ́ sí ṣé wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni kò ṣe pé wọn mọ tọ̀rọ̀ kò ṣe pé wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kò ṣe pé wọn mọ wọ́ọ̀tún yàtọ̀ sọ́wọ́ sí ṣùgbọ́n ṣé ọ̀dọ́ tó jẹ́ pé ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ló ṣì ń bọ́ ìyá àti bàbá ẹ̀ ló ń bọ́ ẹlòmíì lọ sí yunifásitì kò lówó kò sí nǹkan kan wọ́n gbà wọ́n ṣe gbogbo wàhálà ìyá tó ti wò pé tọmọ ń bá parí ẹ̀ báyìí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí dáa sóhun ni nígbà tọmọ parí skul níṣẹ́ ló tún jókòó sí díẹ̀ wa màmá tọ́jọ́ ń tẹ̀wà àti búrẹ́dì tọ́jọ́ ń ta ráìsì àtẹ̀wà tọ́jọ́ jókòó ṣé ìyẹn ṣé inú ìyẹn lẹ́rù pọ́mọ yẹn máa wá sọ pé inú òun máa dùn tó bá ń sọ̀rọ̀ ìjọba orí ẹ̀ ò lè dùn orí ẹ̀ ò lè pé sọ̀rọ̀ ìjọba tó bá pè pé kó wá lọ bẹ́ wọn lórí òun náà máa tẹ̀lé wọn ni tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn lórí crime káàkiri àwọn ọmọ youth yẹn ló pọ̀ jù ń bẹ̀ mélòó lẹ rí ní àwọn ìlú òyìnbó yẹn tẹ́ ẹ̀kọ́ rí tó yẹ pé àwọn youth wọn crime ní wọn kò sí crime ń bẹ̀ ó reduce sí tiwa nǹkan tó ṣẹlẹ̀ ń sìn àwọn nǹkan tá ò rí òun là ń rí sìn nígbà tá a bá rí ọmọ tí ò jọmọ 12 years lọ tó ń gbé orí èèyàn dání tó bá jẹ́ ọmọ tó jẹ́ pé nǹkan tó yẹ kó jẹ́ inú ilé ẹ̀ ló ti jẹ́ mo rántí ìgbà tí mo lọ sí tí mo travel àwọn ọmọ mi tí mo mú dá mi ẹ bá ti kẹ́ ń ṣẹlẹ̀ ẹ̀ máa fi juice tẹ́ nǹkan tẹ́ ẹ̀ rí Nàìjíríà ẹ̀ kán lẹ́ máa ń mu drinks ní di Sunday tàbá ti jẹ jollof rice àbí fried rice jọjọ Sunday tàbá ti church dé ìgbà ni màá wá fún ọmọ mi ó yá ẹmu ẹmọ̀rọ̀bọ̀ lé lórí àbí kẹ́ mu nǹkan kan mi ìfẹ́ dárúkọ ìgbà la máa fi drinks sí Sunday nìkan ni look at me very well èmi ò ráyè gbẹ́dìí ẹ̀sìn Sunday nìkan màá fún ọmọ mi ó yá ẹmu tó bá dàárín ọ̀sẹ̀ mi ò fún wọn mi ní fún wọn torí bẹ́ẹ̀ bá yẹ tọmọ ẹ̀ náà lè ṣe máa bá nígbà táwa dán tó máa jẹun tó wá fi drinks mi irú bàjẹ́ wo leléyìí nonsense ẹ̀gbọ́n ní mọ́mì kí ló dé ọ̀hún lè jẹun kó má fi drinks sí mo ní so wọn náà ti fi drinks sí lójoojúmọ́ àwọn náà máa rà á sílé àwọn ọmọ yẹn wá ṣe yàlà wọ́n ṣe yàlà nítorí jẹ́ pé ẹ̀kan ni máa ń fún wọn ní drinks níjọ́ Sunday nígbà tí irú mi bá jẹ́ pé ẹ̀kan ni mo lè fún ọmọ tèmi jẹun kọ́ mu drinks kò lè pé bí mi mo ń ṣiṣẹ́ kọ́ jẹun kọ́ mu drinks gbogbo ẹ̀ ni mo calculate mọ́ra wọn ẹ̀kan Sunday ni àwọn ilé kan wà tí wọn ò lè rárá kò ń ṣe pé bóyá kíni àwọn ilé kan wà tí wọn ò lè rárá ẹlòmíì ọmọ mi ńgbà tó jẹ́ pé tó bá ṣe bọ́ọ̀sì àbí wọn lọ ṣe patí kan ló ṣe máa rí mineral yẹn mu tí ò rí múnú lé wọn tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀ tá bá fẹ́ mu mílíkì tá bá fẹ́ mu mineral ó yẹ ká máa jẹun ká máa fi drinks sílé lórí ni ọmọ tó bá jẹ nǹkan tó yẹ kó jẹ gangan kò ní lọ bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ ṣùgbọ́n ọmọ tí ò jẹ nǹkan ọmọ àjọbẹ̀rí ló ń jápo sáyà ọmọ tí ò jẹ nǹkan nulẹ̀ ẹ̀ tẹ́ bá pè síta gan ó máa tẹ̀lé wọn ni torí náà all these youth it's not that they didn't know the truth it's not that they didn't know what they supposed to do some of them are hungry ebi pa wọ́n ìyá mi ò rówó tó fẹ́ fi fún ọmọ ẹ̀ lóúnjẹ lẹ́yìn tó ti rán wọn lọ sí yunifásitì ọmọ kéékèèké àwọn ọmọ tó ti yẹ kó ṣe marriage wọn ò ṣe marriage àwọn ọmọ obìnrin ìsìn wọ́n ti willingly náà máa ti ń lọ fẹ́ ara wọn tó bá gbọ́ pé boyfriend wọn gan yahoo yahoo inú wọn gan máa dùn willingly ni àwọn ọmọ obìnrin ìsìn náà ti ń lọ fẹ́ yahoo yahoo
tọ́lọ́ mọ̀ pé yahoo yahoo yẹn transfer ni. ẹ wá rí àwọn youth wá sìn ẹ máa rí wọn ní gbogbo ibi tí wọ́n ti ń ta kàlùkàlù tó ti ń ta tẹ́tẹ́ sìn wọ́n á ní wọn àwọn predict àwọn youth ló kún bẹ̀ why nǹkan tí ò wà tẹ́lẹ̀ láyé ìgbà yẹn púùlù la máa ń pa àwọn tó ń ta a máa ń pè wọ́n púùlù wọ́n ń ta púùlù àwọn tó ń ta púùlù ń gbà yẹn à ń fojú re wò wọ́n ṣùgbọ́n ní ìsìn àwọn ọmọ ọ̀dọ́ wa wọ́n ti fi ṣe gbajúmọ̀ wọ́n ti nǹkan tó ń wò nìyẹn nǹkan tó ń ṣe nìyẹn ha please all our leaders ẹ̀yin tẹ́ ẹ bá wa ran àwọn youth wa lọ́wọ́ kó tó di pé ìlú yìí ó get out of hand torí bó ṣe ń lọ yìí kò ní da rárá tí àwọn ọmọ youth wa àwọn ọmọ àpapọ̀ ọmọ generations tá wà yìí tí wọn bá fi tí ẹ bá ti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn youth ẹ jẹ́ kí ìjọba dìde yàtọ̀ sí ministry of youth àkíní kan tó ń ṣe yẹn ẹ wo ẹ jẹ́ kí ìjọba dìde kó káàkiri àwọn agbègbè tí kó wá nǹkan tó máa ṣe ní agbègbè nǹkan tó máa ṣe lórí àwọn youth àwọn ọmọ youth ń sìn wọ́n ti nǹkan ṣẹlẹ̀ tẹ bá rí ní àdúgbò bí tèmi wà yìí ní àdúgbò bí tí mo wà I'm not joking tẹ bá máa rí àwọn ọmọ youth yẹn ní alẹ́ wọn less than 70-80 go and confirm 70-80 you will see them moving we kí náà lọ ṣe kí náà lọ ṣe according to kọtàwá tí mo gather wọ́n lọ rọ́ọ̀bù ni wọ́n ní nǹkan wọn tó lọ ṣe àwọn ọmọ kékèké àwọn ọmọ bíi 12-13-14 years of age you will see 70 of them moving in a convoy 70-80 lálẹ́ tó bá ti di bí 8 ẹ máa rí wọn 8 alẹ́ kò ń ṣe pé late ọmọ máa move ọmọ yẹn bá ṣe ń rìn gan máa ní wọn kì í lò bọ ilé tí wọ́n bá wọ̀ ọ́ ní bléèdì náà fi ń lọ́jà what are you saying nígbà tí èèyàn 70 bá wọnú ilé kan àwọn ọmọ youth yìí ni ṣé tí àwọn ọmọ yẹn bá rí oúnjẹ jẹ tí ìyá wọn bá rí nǹkan fún wọn ò ní dole ẹ jẹ́ kí ìjọba wa dìde lórí àwọn youth ẹ jẹ́ kí ìjọba bẹ̀rẹ̀ iṣẹ́ gan lórí àwọn youth our youth are suffering Nigerian youth are suffering àwọn ọmọ tí wọn ti wọn fẹ́ kọ̀ ẹ̀rí wọn fẹ́ gbọ́ orúkọ tí ìyá wọn àti bàbá wọn sọ wọn already mọ́ because wọ́n ti súnkọ ògiri ṣé ìyá àti bàbá tó ń ronú tiẹ̀ tó dé bóyá ó jókòó ń ronú tiẹ̀ bí ayé òun ṣe fẹ́ da ọmọ kan wá dé ó béèrè ó yá fún mi ní kíní kan fún mi kíní kan tẹ́ ẹ̀ bá ti rí fún ma bọ́ sa may God help us in this country. àwa kankan náà láti ní fẹ́ kí ìṣọ̀kan wà nílùú a ní fẹ́ kí ọkàn wa balẹ̀ kò sí ìdájọ́ òótọ́ mọ́ kò sí ìdájọ́ òtítọ́ mọ́ ìdájọ́ ọ̀rọ̀ ló kù ẹ máa rí àwọn ọmọ míì ẹ máa rí nǹkan míì tó máa kàn ṣe wá náà gbé ọ lọ sí court èwo ládé gbẹ́ni tó gbé wúrẹ́ lọ sí court ṣẹ́ni tó gbé wúrẹ́ ṣé owó wà lọ́wọ́ ẹ̀ ló gbé wúrẹ́ ẹni gbé wúrẹ́ ṣó gbé owó wà lọ́wọ́ ẹ̀ ló gbé wúrẹ́ ẹni gbé wúrẹ́ owó mo rẹ́ni tó gbé rẹsì tán náà gbé lọ sí court àwọn nǹkan tá a tiẹ̀ máa ń kà online ó máa ń bí èmi nú àwọn ẹni tó jí owó tí òwò ọ̀tí ẹ̀ wọ́n á náà gbé lọ sí court máa ní kinní kan adóòtú a sọ pé olè ò dá àwọn tó wá ń lù tí owó gidi àwọn tí wọ́n fi àyà gbé owó wa gan àwọn tó wá ṣe kinní kò sí òtítọ́ mọ́ tó bá ti mú èèyàn kan bóyá orí olè tó jí owó gidi tó rí owó gidi kó tó bá lé èèyàn kan tó bá ní kidnapper ni tówó gidi bá ti wà lọ́wọ́ ẹ̀ kéèsì yẹn wọ́n máa fi rálẹ̀ wọ́n á sọ pé kinní tíjọba mi ẹ wo tíjọba mi bá máa fi dé wọ́n á ti gbàgbé ẹ̀ ẹni àdè máa tún rìn freely láàrin àwa nùlù kí ló dé tó jẹ́ pé corruption àkọ́kọ́ corruption mọ́ra kò sí òtítọ́ mọ́ no justice àwọn gbogbo kinní judiciary wa ó ti mẹ́hẹ kò sóòótọ́ mọ́ òótọ́ ti tán nùlù wa please and please this is our national anthem I want our people to go and digest it go in fact you can go online go and google it Nigerian national anthem go and google it when you google it go and read it memorize it
Go and read it. You don't need to even just arise. You cannot. I'm not saying you should sing it. Just go and sing it, read it and understand it. When you read it and you understand it, you will know what is there. Maybe some of our leaders are just saying when some of them does not even know the national anthem often. They don't know it. So when they don't know it, why? Some of them some are brought from they are come from abroad now. Come home, come and be our this, come and be our this, come and be àwọn tí wọ́n kàwé Nàìjíríà tí wọ́n mọ nǹkan tó ń ṣe wá á lọ pè wọ́n wá wọ́n ní kán wá ẹ̀dì wá wọ́n á gbèyàn láti Benin wọ́n á ní kó wá contest lẹ́kọ̀ọ́ wọ́n á gbèyàn láti Èkó wọ́n á ní kó lọ contest lórí àwọn tó wà ń bàdàn ṣé kò sáwọn èèyàn kò sẹ́ni tó tẹ̀ wá lóye mọ́ ṣé bẹ́ẹ̀ lórí gbogbo àwọn ọmọ ìbàdàn náà mọ́ wọn lé èèyàn gidi mọ́ kò dẹ̀ sí èèyàn gidi láàrin ìlú mọ́ ta lè lò ipò ké o ọmọ wa rẹ̀ ẹ jẹ́ kó lọ mo fi títóbi ọlọ́run bẹ̀ wá ẹ jẹ́ ká lọ jókòó ẹ jẹ́ ká lọ digest nǹkan tó ń ṣẹlẹ̀ nàìjíríà yìí ẹ jẹ́ kí gbogbo aká bẹ̀rẹ̀ sí gbàdúrà fún nàìjíríà ẹ jẹ́ kí gbogbo aká nífẹ̀ẹ́ nàìjíríà ẹ má yẹ ká ṣépè fún ìlú wa mọ́ ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ dáadáa sí ìlú wa nítorí pé ńgbà tá a bá sọ̀rọ̀ dáadáa sí ìlú wa ìgbà yẹn lèmi àti ńlá máa ní ìfọ̀kànbalẹ̀ lágbára ọlọ́run nínú ìlú yàrá máa rí tiwa ṣe o ìlú nàìjíríà ó máa rọ̀ ó máa dẹ̀rọ̀ àlàáfíà ní fún torí mi àti yín kò síbi tá a lè lọ tó dàbí ká wà nàìjíríà bí kò síbi tèmi lè gbé tó dàbí nàìjíríà kò sí nǹkan tẹ́ lè sọ fún mi nílùú òyìnbó bí ilé ni bí kí n máa bọ̀ lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lórúkọ jésù ìlú yìí ò ní dàrú o ìlú yìí ò ní dàrú o gbogbo àwọn tí wọ́n wá ń pe nàìjíríà ní zoo tán ní nàìjíríà zoo ẹni tí if you know that this country some of you that used to call our country zoo if you know that our country Nigeria you don't like the country you are free now you can go on your own you cannot be in Nigeria and you start telling us this is a zoo you want no go on your own go to Cotonou go there go and tell them what you want to do go to Cotonou go and tell them this is you don't want to be a Nigerian again it is not in my country you will tell me you are a Biafran nothing is going to work you are working on your selfish interest you are a thief if you know you don't want this country you don't want Nigeria you stay clear you leave our country you can claim another country we are not saying you should not claim our country not in our country not in our present Nigeria not in the east not in the south not in the west this is our country this is our Nigeria and we are going to speak in one voice and we are one Nigeria is one whoever that is ready to break it we just go I don't want to curse that person will just go you know the person will just travel to unknown destination a máa wá káàkiri ni a máa níwọ̀n mọ́bí tán wà ní gbogbo ẹni tó bá ti lóhùn fún wa nísìnyí nínú nàìjíríà yìí ó máa kú òun lu ìní unknown destination níbo ló wà àmọ́bí tó wà ó kàn máa rìn lọ ni one nation one country one Nigeria one love niwa o Nigeria one love preach peace in my country anywhere you are represent peace you have to represent peace in our nation represent ẹ máa bẹ̀rẹ̀ sí máa campaign peace yẹn káàkiri I'm a peace country I'm from a peace country o peace yẹn ni kẹ́ máa polówó ẹ̀ ẹ má bá èèyàn ìrìn ìjà tẹ́ bá ra èèyàn méjì mẹ́ta tó ń jà ẹ má ṣe rúsídá sí ẹ má ṣe rúsídá sí ẹ̀yin tẹ́ má ṣe rúsídá káàkiri ẹ má ṣe rúsídá ẹ yé ṣe rúsídá tẹ́ bá ra ọmọ nàìjíríà méjì tó ń jà ẹ bá wọn parí ẹ̀ ẹ yé ṣe rúsídá o ẹ̀yin ojú ayé ìsì aláwọ̀ báwọn ẹ máa ń sọ alójú ayé is allowed ẹ̀yin ojú ayé is allowed ẹ pẹ̀lẹ́ ọmọ nàìjíríà rere lèmi o peace ni o princess and my sister princess ẹ ṣé gan princess adébísí àmọ̀rí triple ẹ̀yin tèmi àti kẹ́mi àjùwọ̀n Nigeria is our fatherland bẹ́ẹ̀ ni ìlú bá mi ni ìlú bá mi ìlú bá rẹ kó síbi tá a lè lọ yóò ṣe nàìjíríà náà nílùú wa ni a ò ní fi sílẹ̀ kò dẹ̀ ní fi wá sílẹ̀ lágbára ọlọ́run mi àti ìmájọrí tiwa ṣe nùlù yìí I want to sincerely appreciate those of you that stays online throughout till I finish my
all this some people will call it useless talk, some will call it she's just talking rubbish, some will just tell me I'm talking rubbish. See that one that says she's talking rubbish. How can you just tell me I'm talking rubbish when I'm talking on behalf of my people? ẹ ṣe òjàre àti Kẹ́mi Àmọ̀rí Ọbala Ezekiel Tọ́míwá ẹmọ mi ní ké mo ń gbádùn Ọbala Ezekiel, you are watching me live nìyẹn ó nìyẹn editor nìyẹn editorlizzy.com. I love you like me bí ìgbà tí mi ò tí ì bímọ rí ni, love you too much Ọbala Ezekiel. àǹtí mi Ọbáfẹ́mi Rẹ̀mí Ọbáfẹ́mi Ọ̀pẹ́jìmí mo gbádùn yín òjàre, ẹ̀yin ti sísítà mi ẹ̀yin tèmi gangan, love you. àti Fatima Balógun mo ń gbádùn yín òjàre, ẹ̀yin tèmi ẹ̀yin gangan ní ti stop ṣe bẹ́ẹ̀, love you all. In fact èèyàn gidi ni yín. olólùfẹ́ mi baba Alex washing ṣe ti kú on kíláàsì ni ó ga o, ẹ̀yin tèmi mo ń gbádùn yín o. àti Fatima Adigun love you very much, ẹ ṣé gan ni o. God bless you, God bless Nigeria, love you di ẹ̀yin tèmi ní gbogbo ọ̀nà, ẹ ṣé. According to our discussion lórí àwọn káàdì yẹn, a máa ń fi inú wénú ni. èèyàn bíi tiyín náà ni ó lóun ta káàdì, ó sẹ́ndí mẹ́sẹ̀gì sí mi, mọ́mí I sell in bulk o, mi ìdẹ̀wà mọ̀ ló bá òun máa kó wá, mo fẹ́ pè fún kó tiẹ̀ bá mi sẹ́ndì, mo dẹ̀ ti transfer owó sàkáǹtì ẹ̀, mi ì ní ṣerú ẹ̀ mọ́, mi ì ní ṣe bẹ́ẹ̀ mọ́, mi ì ní ṣe nǹkan tẹ́ni yẹn ṣe fún mi mọ́, mi ì ní ṣe bẹ́ẹ̀ mọ́. òwò náà a kú máa gbọ́ mi báyìí, ó ní sẹ́ndì owó sàkáǹtì ẹ̀, mo ti sẹ́ndì 5,000 tí ẹni tó fún wa ń káàdì tá a dẹ̀ nílé ní ìgangan la máa fi bẹ̀rẹ̀. ó sọ fún mi I'm coming. I supposed to start by 3 exactly 3. ó jẹ́ kí n pẹ́, thank you very much o ṣé o. ẹ̀yin tèmi I will send that card this week. Bọ́lájí Ben Cash ìyọkọ mi tó gba ski gbogbo yìí mò ń gbádùn. Mrs. Ọlásùnbọ̀ Afọlábí ẹ̀yin tèmi tipẹ́tipẹ́. Ọmọlára Ìdòwú Fájùmọ̀bí ẹ ṣé gan, àti Fatima Isaac Ekanen ọmọ mi lamẹ́ríkà, àwọn ti Brooklyn Park ní Minnesota, ẹ ṣé gan, God bless you, love you all. ẹ máa sọ bí tẹ́ ti ń pè mí, tẹ́ bá ti ń sọ bí tẹ́ ti ń pè mí ẹnu mi máa dùn. ọmọdé olówó náà gbórí wọlé, ó ga ẹ ṣé gan. tí mi ọmọdé olówó mo rí yín ẹ náà gbórí wọlé, ẹ ṣé, God bless you. ọ̀rẹ́ mi Ọláwùmí Ọ̀ṣọ́bù àìsàn tí gbogbo yín ni mò ń rí o, mo ti rí gbogbo yín, show me love, ẹ̀yin tèmi gangan ẹ ṣé o. bọ̀dá mi Akeem alájẹṣẹ́kù ó ga jù lábala bó ṣe ń lọ, mò ń gbádùn yín. àti Péjú Fágbèmí Àjàkáyé kọ́sọ́mà mi tó mòjé, Dádì Adégbùdùgbé ẹ ṣé o. ẹ̀yin tèmi lamẹ́ríkà ẹ máa show love, mo máa sọ fún yín pé kẹ́ máa sọ bí tẹ́ ti ń pè yẹn, ibi tẹ́ ti ń watch yẹn, there is no, ẹ máa jẹ́ kí n mọ̀, ẹ máa fún mi wàhálà àti máa fún àwọn èèyàn ní gift. ẹni tó wà lamẹ́ríkà tí n bá lọ fi gift tó di gẹ abẹ̀rẹ̀ sí pé ní anniversary wa ẹ mọ̀ pé ó máa ga díẹ̀. ẹ̀yin tèmi ẹ má gbàgbé o, anniversary yẹn tábàlà màmá Mr. Aunty Táíwò Ìfẹ́sànyà ẹ̀yin tèmi ní New York, ẹ̀yin tèmi kẹ̀ mo gbádùn yín. máa send friend request sí yín, ṣe mọ̀ pé lè send sí mi fúnra mi lèmi máa send sí yín, ẹ wá accept mi. gbogbo àwọn tí ò ṣe dáadáa yẹn gbogbo wọn làwọn admin mi ti yọ dànù lẹ́yọ kankan. gbogbo ẹ̀yin tẹ́ kàn wá online tẹ́ rò pé kíní, ẹ̀yin tẹ́ ń ṣe birthday lẹ́nìí, the suspect mo gbé fún ọmọ mi tó da, suspect yẹn ọmọ yẹn bẹ ṣé mo yẹn is a musician, good boy ni ọmọ dáadáa, God bless you. Anyway àwọn tèmi tó jẹ́ pé kíní ẹ jẹ́ n ṣàlàyé party yẹn fún yín o. party yẹn abala tí màmá stop ṣe bẹ́ẹ̀ 1 year anniversary tí mo ti ń gbèbòrùn online. Anyway it's going to happen ni o, party gan ni o, ní December 10 ọjọ́ Sunday ló bọ́ sí. mi tí mo bí ta ti fẹ́ ṣe like Agége yìí láti máa ṣe, kódà mi ní gbé yín lọ Ìkẹjà, Agége nítorí Agége lọ̀gá ń gbé, Agége lọ̀gá wà, Agége làwa wà, àwa wà lágége, ṣóye yín Agége la wà, ṣóṣe yín àwọn gangan ẹ bá gbọ́n ọmọ àwa wà, àwọn mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn léèyàn bá ṣe wọ́n léèyàn sáré àwọn bíi 70 tán bá ọlọ́màjọ wọlé tọ̀yàn wá 80 100 wọ́n máa rìn kan ẹ lọ́ọ́ bẹ̀ lọ́wọ́ police station tó wà lára ni wọ́n á sọ fún yín.
adúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá àwọn tẹ̀ ṣe wọ́n ṣe ṣégè iṣẹ́ díẹ̀ ládùúgbò yẹn ó tún dínkù díẹ̀ ó dínkù ṣùgbọ́n ó kàn dínkù ní wọ́n sì wà dáadáa àdàfún yẹn Agége náà láti fẹ́ ṣe ò December 10 Ankara 5,000 ṣẹ́rẹ́ Ankara yẹn pẹ̀lú wristband ló máa wá o Ankara kan wristband kan àwọn security máa wà o torí àwọn èèyàn wa kan wà lẹ́yìn bá máa ń lọ patí bọ́ bá ti ra Ankara báyìí wọ́n bá ti wẹ Ankara kan wọ́n á mọ ọmọ kan wọ́n á mú ọ̀rẹ́ wọn kan síbí wọ́n á mọ ọmọ wọn méje ó dẹni mẹ́rin ńgbà táyì mẹ́rin bá wá sí òde ẹyọ kan táwọn tó wá ra aṣọ tí gbogbo wọn jókòó tí wọn ò rí bí jókòó báwo mo ṣe fẹ́ ṣe é mo dẹ̀ mọ̀ pé patí mi máa ń pariwo jù so mo gbọ́dọ̀ fo ọgbọ́n Ọlọ́run ṣe this time around wristband kan ni pẹ̀lú Ankara ọ̀pá mẹ́fà tó bá fẹ́ mọ̀ rẹ̀ wá ó lè kéèyàn mẹ́wàá wá ṣáàtì ra Ankara mẹ́wàá yẹn tó bá ti ra Ankara mẹ́wàá kéèyàn mẹ́wàá wá adé fún wristband mẹ́wàá n tó wá ṣẹlẹ̀ ní pé with your Ankara nọ́mbà ni o with tag ni o nọ́mbà ni o ìwọ táyà sì tí ẹ bá lọ wà nọ́mbà 800 ibẹ̀ ló máa jókòó sí kò sí ìtókàn mi gbogbo yín ni important personalities níwájú mi nọ́mbà látòrí nọ́mbà 1 2 3 bá a ṣe nọ́mbà yẹn nìyẹn bẹ́ẹ̀ ṣe nọ́mbà ẹ̀ nìyẹn o èmi àwọn tó mọ̀ mí o ibi tó bá báyìí ló máa jókòó 5,000 l'Ankara 5,000 ní Ankara èèyàn kan 5,000 èèyàn kan 5,000 Ankara nìkan ni bóyá tá a bá wá rí Ankara yẹn àwa mú kọ́lọ̀ gèlè àákàn pé gèlè ni pé kọ́lọ̀ tó jọ rèé o a kàn lè ṣerú gèlè yẹn kẹ́rì báyìí ẹ tó bá ní something like that ló lè fi sí ẹ tó bá ní fìlà torí ó lè fi sí Ankara no wristband yes o no admission thank you olówó orí mi bàbá yẹn ti mọ̀ wọ́n ti mọ wàhálà tí mo fẹ́ bá wọn fà gbogbo ohun tó máa ṣe mo ti ń kọ́lẹ̀ ó ti ń wo pé mo mà dárò kẹ so ẹ jọ̀ọ́ mo mọ̀ pé ìfẹ́ náà ni a gbọ́dọ̀ celebrate wọn fọ́ọ̀sì àyẹn tó bá tiẹ̀ di nẹ́ẹ̀sì àtàbálà kàn fẹ́ ṣe lóní kẹrẹ́bù ni a gbọ́dọ̀ celebrate wọn iye àyẹn so that gbogbo yín wá bá mi fìfẹ́ jókòó ẹ̀yin tẹ́ bá ní pé ẹ fẹ́ ẹ kàn decide láti sọ pé I want to support this woman o ṣe rí bí flag yẹn ṣe ń fẹ́ peace ti wọ Nàìjíríà already ṣe rí pé president wa gan bàbá ti ń yẹ ẹ̀kẹ́ bàbá oní bàbá wọ́n pa tí ó kù tì ọkọ̀ àyíṣà ó kù tì ẹ rí bí flag yẹn ṣe ń fẹ́ lẹ́lẹ́ anyway ẹ̀yin tẹ́ bá rí pé fẹ́ support mi pé for that day o màdámù o àwọn nǹkan tí ẹ fẹ́ ṣe o bóyá máa bá yín join àwọn tó máa bá wọn wá bóyá máa bá wọn àwọn tó fẹ́ kó àkàrà jọ mo fẹ́ jọ nǹkan tẹ́ bá rí ibi tẹ́ bá rí pé good let me know torí kò sí mo ṣe fẹ́ ṣe èmi gan ẹ mọ̀ pé máa ń ṣiṣẹ́ no wristwatch ò jẹ́sẹ̀ mu bẹ́ẹ̀ ni Mr. Jẹ́gẹ́dẹ́ bó ṣe wà nìyẹn ṣàwárẹ̀ yìí tèmi tó wà lábúrọ̀dù yẹn ẹ máa contribute o ẹ máa fi nǹkan ránṣẹ́ iná ẹ máa support ẹ má kàn rò pé bóyá easy àti máa pariwo máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn oríṣiríṣi bó bá tẹ̀ jẹ́ kọ́ọ̀lì tẹ máa ń fún mi lásán àwọn kan wọ́n ti fẹ́ pè mí pa Ọlọ́run ló ní kí n ní ọkọ tó corporate ẹ jẹ́ n fi díẹ̀ sí o jàre ẹ̀rí mo sọ lẹ́ẹ̀kan mo ní mi ní báyà polówó ẹni bá fẹ́ bá ń polówó á kówó wá dẹ̀ kó product wa thank you jàre Mr. Jẹ́gẹ́dẹ́ watching from Dubai ẹ máa kéré oko délé. yèyé ajé bẹ́ẹ̀ ni on the 10 ní December 10 níjọ́ Sunday ló bọ́ sí ìjọ yẹn gangan ni Ankara ìsàlẹ̀ bẹ́ẹ̀ ni o gbogbo ẹ̀yin tẹ́ wà lóyìnbó yẹn ẹ máa fi nǹkan ránṣẹ́ sí mi Isaac Ekanem pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní Brooklyn Park gbogbo àwọn family yìí tẹ́ wà lọ́hùn ẹ bá mi gádà nǹkan ránṣẹ́ kẹ́ fowó ránṣẹ́ sí mi gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yẹn ìyá kan ti pè mí láti Minnesota lẹ́nìí tó ń bá mi sọ̀rọ̀ gan ìyá yẹn tó bá mi sọ̀rọ̀ ìyá yẹn gbogbo ẹ̀yin ti Minnesota yẹn pọ̀ gan Fàlí ṣòwò online Fàlí àbúrò mi ṣòwò online gbogbo yín wà ń bẹ̀ Mosúmọ́lá Hasan Alájà Hasan àti Ìyábọ̀ Kúkú gbogbo yín ẹ ṣe mítì ẹ pè ìpàdé àwọn ọmọ Yorùbá èyí tó wà Minnesota kẹfì nǹkan ránṣẹ́ ẹ̀yin ti Indianapolis ẹ̀yin ti Texas ẹ̀yin ti ẹ pọ̀ gan o mo nfa máa lọ kà yín jọ báyìí máa dárúkọ yín ẹ wá lọ ṣe pàdé tí màmá stop ṣe bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ fi nǹkan ẹ gbọ́dọ̀ participate I'm not joking kò easy ìjókòó yẹn kò I will send you Ankara yes now àti Kẹ́mi I will send you Ankara ẹ̀yin bẹ́ẹ̀ ni ẹ̀yin ti Dublin I will send you Ankara just tell me àwọn èèyàn yẹn wá gbà kò síbi tẹ̀ ṣe watching from
Ọláyẹmí Mario, you will buy Ankara, send your people to come for Ankara. Ẹ wà àwọn ti Canada náà ló gbé wọlé yẹn. Èsì ẹ̀jọ̀ Adéyínká ṣó mọ iye àwọn tó máa ra Ankara fún. So send owó Ankara sáwọn tó wà lé wọ́n máa ká Ankara wọn ìyá stop ṣe bẹ́ẹ̀. Wọ́n fẹ́ ṣe anniversary gbogbo ẹ̀yin tẹ́ léèyàn léyẹn Olútọ́lá Fáṣùyì òkè ẹ̀yin tèmi báwo ni o ṣe wà gẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ àwọn tèmi ọ̀nà tí wọ́n jí o kíní náà wọ́n ti ń wò mí yẹn o Ayọ̀délé Babalọ́lá kí lorúkọ bíi tí Ayọ̀délé Babalọ́lá yẹn wà yunifásitì wa yìí yé orúkọ bẹ̀ Alákejì àwọn talákejì nìyẹn God bless you love you ẹ̀yin talákejì ẹ wo ẹ ṣe gan God bless you ẹ̀yin náà gbọ́dọ̀ wé kó ń gbà yẹn gbogbo yín Ankara kẹ wálé on the 10 December 10 ká bá mi ṣàjọyọ̀ torí ẹ̀mí ìṣèjẹ́ kó bọ́ sínú ọdún ìfẹ́ kó bọ́ sí wàhálà lórúkọ Jésù ní wàrà wa tì ojú òní sí wa a máa jọ máa bára wa ṣe ni ìfẹ́ la máa fi bára wa ṣe ànírí wàhálà ìdààmú òní wọnú ilé mi àti yín àti Kẹ́mi Àjùwọ̀n Peters thank you very much ẹ̀dẹ̀kú àṣẹyìndè àti Kẹ́mi Àjùwọ̀n Peters Ọlọ́run àforíjì bàbá o Princess Adébímpé Àmọ̀rí triple ẹ ṣé gan ni o àǹtí Fatima Balógun Florence Abisola Òkèowó àǹtí Alájà Àdìgún Ahmed Fatima Àjíṣebí ìyàwó love you ẹ̀yin tèmi ẹ ṣé gan ni àwọn tí màmá stop ṣe bẹ́ẹ̀ gangan nìyẹn Ọmọlára Ìdòwú Fájùmọ̀bí Benkash Bọ́lájí Benkash washing ẹ ṣé gan gbogbo yín tẹ̀ wọ́n láì yẹn ẹ bá mi kó lólùfẹ́ mi náà àǹtí Adéníkẹ́ Àjàyí ẹ ṣé Serena West Kòsọ́kọ́ King Serena West Kòsọ́kọ́ King happy birthday to you long life and prosperity kẹ́lẹ̀ mọ̀ pé mo mọ̀ pé ní birthday yín gbogbo yín ni mo mọ̀ ẹ̀yin bíi 35 lẹ ṣe birthday lé ní máa kí yín lẹ́yọ kọ̀ọ̀kan máa kí yín kò sí nǹkan tó fà á máa kí yín Kòsọ́kọ́ mo ti rí Serena West yẹn lé ní for you to know I have even in fact I went through your profile sef you share my picture of today for you to know that mo mọ̀ dáadáa that suspect gbogbo yín ni mo mọ̀ everybody ẹ ṣe èmi wà intelligent bí nǹkan gbóyìnbó ni mo wà intelligent I'm very very smart mo mọ̀ gbogbo àwọn tó ń wò mí my lawyer gan wà there my barrister lawyer mi nìyẹn Tẹjúmádé Ọ̀kẹ́ she's watching all of you yeye gbogbo yín àǹtí Jẹ́gẹ́dẹ́ Káyọ̀dé Ọláyẹmí Mario ẹ̀yin ti Spain kẹ́lẹ̀ mọ̀ pé mo ti ha yín sórí Mario ti Spain gbogbo yín mo mọ̀ God bless you Az Adéyínká ọmọ mi ní Vancouver ní Canada Olútọ́lá Fáṣùyì ẹ̀yin Talákejì àǹtí Sarah yín ti Badagry kí lẹ máa fi ránṣẹ́ ẹ gbọ́dọ̀ mo ti ẹ̀ jẹ́rìí pé yín máa wá no kò sí no nẹ̀nẹ̀ gbogbo yín ẹ̀ ń bọ̀ ẹ̀yin ti Jábù yes o Olútọ́lá Fáṣùyì yes ẹ̀yin ti Jábù inú mi dùn gan ìjọ tí mo bá woman yẹn pàdé ní party màmá ti Jábù yẹn Olútọ́lá Fáṣùyì yẹn ó fẹ́ fà mí láṣọ ya ó ní màmá stop ṣe bẹ́ẹ̀ yéé mo láti ibo ó ní mo máa ń wò yín láti Jábù lára kejì ó dẹ̀ wá ṣe party lẹ́kọ̀ọ́ inú mi ti dùn God bless you ẹ̀yin tèmi I love you ẹ ṣe ojú òní tí yín o ojú òní tí you love my song àǹtí Kẹ́mi ẹ tún dàdàkú dàlẹ̀ ó ga àwọn tó gbé mi lọ gun Vancouver bridge náà nìyẹn o ṣe ti àwọn náà yọjú lẹ́ẹ̀kan yẹn ẹ ṣe gan God bless you ojú òní tí yín o thank you all I love country wa o ẹ máa preach peace love my country sharing I love my country I no go lie ẹ lọ torí yẹn for inside I go live and die you tell me so I live and die he push me I push am ẹ rántí orí yẹn ṣe rántí orí yẹn happy independence ro tó sí Roland rè bàbá rere ìyá rere ó ga jù ẹ̀yin tèmi love you Kwayamasa Tewòjé love you ẹ ṣé gan ni Florence Abisola ẹ ṣé gan thank you very much mo ti rí Benjamin mi náà mo rí Benjamin mi online mo rí Benjamin náà lẹ́ẹ̀kan mo rí Benji Kwayamasa wa náà nìyẹn mo rí yẹn náà ní CAC Victoryland God bless you love you all thank you very much ẹ máa fìfẹ́ wọn láàrin ara yín ẹ má yẹn ká jà ojú òní tiwa ẹ sì gáàjì ẹ pa àǹtí rẹ o yeye oge báwo lẹ ṣe wá lọ pẹ́ lẹ́yìn Bẹ́wàjí ẹ ti lọ pẹ́ lẹ́yìn jù Bẹ́wàjí o ẹ má mú mi o road safety ẹ má mú mi o mo ní driver's license o yeye oge
driver's license mi o ó sì dúró dáadáa ẹ má mú mi o ẹ̀yin tèmi ṣe ń rí love your country. Nigeria is our country. Is the best. This is the best. This is your country. Òun ló lè ṣe, Nigeria ló lè ṣe fún wa. Lágbára Ọlọ́run ojú òní tiwa. Ẹ máa gbàdúrà fún àwọn aláṣẹ wa. Ẹ máa gbàdúrà fún, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àti Fatima Balógun ẹ ṣé. Àti Yẹmí Ọlásọjí Adétúnjé. Bye bye. Love you all. Thank you very much. Ẹ̀yin tí mi lè dárúkọ Yẹmí orúkọ yín ni o. Ó dàbọ̀. Happy Independence. Mo fẹ́ lọ jẹ̀jẹ̀ wùrù, mo múra patí. Ó dàbọ̀. A gbọ́dọ̀ ṣe party náà ní ewé ká kí ni mo á dẹ̀ ṣe fáǹsì mi kan náà ni ó ń ṣòkú ìyá ẹ̀ lé ni gbogbo àwọn fáǹsì mi bọ́n ṣe ń pè mí mò ń dá wọn lóhùn ó dàbọ̀ ó dàbọ̀ ó dàbọ̀ ó dàbọ̀ mo ti rí Fúnmi Beauty World lẹ́ẹ̀kan Fúnmi Beauty World my sister ẹ kú palẹ̀ mọ́ ọjọ́ Wednesday a máa wá jẹ̀rẹ̀ sí i àwa máa ń bá àwọn èèyàn ṣe ni wọ́n ti invite mi látàná ló ti ń send message sí mi ẹ má gbàgbé máa dé bẹ́ẹ̀ èmi fúnra mi Fúnmi Beauty World tó lóun ò ń ṣe ọmọ Yorùbá mọ́ ó ní Zainab lòun ẹ má dá lóun Yorùbá ni o Beauty World náà ló ṣì ń jẹ́ ó dàbọ̀ love you all thank you very much.